ninu kan ti ma fi n ba teyan je bi madakil shayatin arriya ninu awon ona ti su ma n fi wole si yan la ti o fi ba se yan je ona ni kari ni anabi sallallahu alaihi wasallam gba to fe jade laye anabi ni inna akhawafa ma akhafu alaikum eri muhammad ni olorun erun ba won anabi ni inu kan ti n ba mi leru ju fun yin nitori pe ise obaje ni ke yo sise ko baje alabi alabi alomi ruku jama latara ise olorun ko si la be to ko le fun tori pe ko se tori olorun ojo lemi ti fo afa le mo wa ridiko o se tira awa de ko ti oku oni se ani tira yi to ko so kan un yi to ko so kan un oni ma ku ti batil li wajihi la oni gba ti nko nko tori olorun o nko tori olorun o e ma dara yin la mu pe nte jade tori de bata jade na ko se lada ama won eleyi to an be lo nkan lo ngba se ri to kan ti mo ko si sawiya ti mo ko si egun lo kan un nkan tori kini nkan tori olorun o ti dajo ara re ko to le bolo yo ma ya mi ninu esin wa anabi ni tin pa mi laya ju tin ba lo tan ashirukul asghar ona ne bo kekere qalu wa mashirukul asghar won wa bere pe muhammad kila n pe le bo kekere ya rasulullah anabi na riya anabi ni kari nini Ashaha e wa won mi e wa ri mi lati se olohun o si gbenu duro o si mo pe na tena lo fe ka tele o si weyin o ri pa won yan be leyen lo ba bere suratul baqara o fo ni o ye ko na mo pe ah o fo se o le run yen tori olohun ra ni e to fi ka baqara ti ojo ka ina tena mo ani eyan o han so olohun o han so olohun na ba mo fi so fa pelu an lo mo so ba ko to qur'an al karim da man ba kan yen ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa afasọ́tò kìtàbí láyé wọlé èso bí mo kò lè ṣe wọ́n há kùránì yẹn lóòótọ́ àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn kò sí kìláàsù ọ̀kadà lọ́bà lọ́mọ sábàkọ̀ torí ọ̀kadà torí mọ́tò páànù 2.5 wọ́n ní tabati win wọ́n fún wa ní 100,000 ṣé n tàbí tó mọ́ nìyẹn àwọn akútàgbọ̀ ní sí kùránì inú ilé yẹn mọ́ arodul qur'ani wa arodul qur'ani awon to ma ka ki gbo won ka ka de fun won ni nkan kan na ambe ko mo fe gba first ani e ti fin ka qur'an ti mo de tilawat mo roja e ko ti tori olohun ani e won mi lo ni ibada de ka ka qur'an abi ah ala fi ko ka yo gba lada me omo won ka bi le se mo roja olohun ni ti wa mi lo bí ẹsẹ̀ ń ka kùránì lọ́rù fátímọ̀ ka kùránì lọ́rù ti ká kámúrì àníkà àwọn ọmọ ka kùrán ẹsẹ̀ ní arọ́dọ̀ kùrán wọ́n tọ́ ọmọ kùránì ká ọyà yọjú kò lè bá ọmọ jẹ́ ìwúrí fún àwọn míì tí wọ́n sì kíni tí wọ́n máa ká ẹ wá ká ẹ bá ká tán ṣe bí kíní ilẹ̀ kójọ ẹ fún gbogbo wọn kó má jẹ́ pé tẹnìkan jẹ́ nìkan lọ bẹ́ẹ̀ sì ni wọ́n máa ká ju ara wọn lọ sẹ́mi ọgbẹ́ni tí kò bá mú kankan inú rò ní bàjẹ́ ẹni tí kò bá maka tó ẹ mọ̀ pé inú ìròyìn ṣe kíni inú ìròyìn bàjẹ́ ká máa fi kíni tírẹ́ndì àwọn ọmọ ó léwu gan o ẹ sì ti pé yín sì ń parí mùsùlùmí ọba kaba yìí yọ bẹ̀rẹ̀ oorun ni ó ṣe mọ̀ lọ́jà má ọdún ló ti gbọ́ ó tún dọdún tí mo kà tó tún ṣe mí kọ́lọ̀ mọ́sá dá àwọn ọmọ náà sí fún wa anábì ni ẹ̀rú ń bà mí fún yín o ẹ̀rú wa ṣe hàn ó mọ̀ jẹ́ pé kàn ṣe wàhálà yìí ní ṣe kíni ẹni jèrè rẹ nǹkan ńlá ni o kìrìsìtẹ́nì ò kírun ọwọ́ ná ìwọ náà kírun ò kí n torí ọlọ́run ọba ìwọ náà wọ ọ náà ẹ wá pàdé kí wọ́n láǹfààní jẹmọ́ kí láǹfààní òun ò kí èyí tí wọ́n kí wọn kọ́ lẹ̀ ẹ gbọ́ jẹmọ́ eléyìí wọ́n ní olùsìn ni àmọ́ eléyìí wọ́n ní owó wà lọ́wọ́ ẹ̀ àmọ́ ó lè padà sí kíni ó lè padà gbà kí ni ìyàtọ̀ láàrin àwọn méjèèjì jẹmọ́ ọlọ́mọdé aṣòfò